La ilaha illallah Allah la ilaha illallah La ilaha illallah Allah la ilaha illallah La ilaha illallah Muhammadur Rasulullah Ya Karimu habli Allah jafai dani Allah Ya Karimu habli Allah La ilaha illallah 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 Muhammadur Rasulullah Anta man tarani Allah kalami Allah Allah la ilaha illallah Allah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah Allah Ya Karim Abuli Allah min jafai jahli Allah Ya Karim Abuli Allah Allah la ilaha illallah Allah la ilaha illallah La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam eni tinu e ba dunju ko so pe sallallahu alaihi wasallam ode tolorun ba da lo ti o ba ba nabi dani ibani je ni sele nbe ibi tolorun ba lo to ba ba nabi muhammad dani sallallahu alaihi wasallam awon yo ma jese mo won ma jere si e yo ma ni muhammad la kala Ọlọ́run fún wa lódìdí ọmọ kò ta fún wa. Ó ta fẹ́ lómi, wọn rówó rà á. Ọlọ́run tó wá bùn wa lódìdí ọmọ ẹ̀já lọ pé alhamdulillah rabbil alamin. Ọmọ wa ta bí yìí, ọlọ́run mọ́sá bá wa tọ́jú ẹ̀. Ọlọ́run mọ́sá bá wa wò. Ọlọ́run dágun mọ́sá bá wa dá sí. Ọlọ́run má kanjú pọ̀ mọ́ náà. Ọmọ tí ó gbé ìsìlámù ga ni kọ́lọ́ mọ́sá bá wa ṣe. Ọmọ àwala bí ni kọ́lọ́ mọ́sá bá wa ṣe. Mo dúpẹ́ Ọlọ́run ọjẹ́ sún mọ́ òwúre mo sì sọ rí ọwá fún mi lọ́mọ alálùbáríkà bẹ́ẹ̀ ni kọ́rọ̀ ọwọ́ mọ́sá gbílẹ̀ sí. Wá ní wọ́n ní kí a ṣàdúrà fún yá àti bàbá ọlọ́mọ àtọ́mọ àti bàbá ọmọ àti ọmọ ọmọ náà gbogbo wa níwájú àwọn àgbàlagbà. Ó sì lẹ́kọ̀ọ́ àwọn àgbàlagbà ní àyíjọ́ ọmọ ọlọ́jọ́ àwọn ọjà tó àmà lọ Ọlọ́run Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run tí ń tọ́jú gbogbo alápapọ̀. Ọlọ́run lọ́ba àgbàlagbà tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká lọ pé Ọlọ́run kówó ya kówó ọmọ kówó bàbá ẹ̀ kó wà wá náà. Ta ń sì kẹ́ ọlọ́mọ. Kówó ya kówó ọmọ kówó bàbá ẹ̀. Àsìkò tí àwọn bàbá wa sọ fún wa nígbà tá a kí Júmọ̀ lẹ́ni wàhálà ọmọ yóò ń dá àlùbáríkà. Ní gbogbo bí Júmọ̀ àṣetó
gbogbo won ni won dajo ti won ti sadua fun mo igba omo to de njo to lami njo ti o si ru e ore albarika ti o si ru olodum saba fun mo wa yi olodum dakun ma se lo ni koto po bere olodum olodum iwo lo toju awon atana tan albarika omo wa yi olodum saba toju e amen asiko ta tun wa sadua yi asiko ti anewa muhammad so pe leyan ba fortunate lati sadua nigba yen ko ni ta se abi ko lo science as go na la wayi omo wayi olodum saba toju e amen iyo omo olodum saba toju e amen baba omo olodum saba toju e amen e won ni gele ga ma si omo leyin bi mo se be na ni wa wi sugba tin tin ma se yan tin tin yan se olodum lo ni gogo e lowo olodum fa barukan ya ma baba omo fati atu lekeri ni ko lo ma se ajomo yi amen ko ti dalu lata na tele o Amen. Bala albarika to po. Olorun recession mo mo lodo Olorun o. Olorun lodo Olorun ko. Olorun lo ni recession lodo awon egbalagba ti e gbe ko ti tin je recession. Ba se wo bi lari ta awon eyan ko le lati go recession. Ko ba ri be Olorun da gbon se mo ba dara ni. Bala le mo Muhammad. Amen. Ko ti bo je le wo le to awon eyan ma se dada. Ba je wo ni le wo se ri Olorun da gbon je ti wo soro mi. Amen. Ma jan ma bere wa lowo ara wa amen se lagbaja na lo wa da bayi lo ma jo lo amen wala ni wa muhammad sallallahu alaihi wasallam awa ti ori re tori bo ni gbeyin lo ma jan gaga amen wa muhammad e ka se sura tu duha kan iya ati baba oma atoma awon ni won ni olodum saba se fun amen gogo re tolorun bi se fa ni olodum saba se fun allah amen allah wa du'a wa leli da saja ma wa da ka rabbuka ma qala ولا الاخره خير لك من الاولى ولا سوف يؤتيك ربك فتردى الم يجرك هشيما فهما واجرك دوما فهدى ووجرك عائلا فاغنى فاما اليتيم فلا تكا واما السائل فلا تنهى واما بنعمه ربك فاغنى اجل تي هو ما قلت يا سيدي اجل تو تي بري تو تي بي asa awon bele kan tun bele kan lolohun ni ka tori ewo bi baba won olodum jo daru fun yin amen awon ni akindale emi ti ma mi sa ma su ni dipe mo lohun ah boya bese mi owo ma gbori ori tori won ni bona ti wa se gbogbo ore teyan o ti ri laye latara won to rolohun si won lori en to lohun ba se ni ri en to lohun ba se lori abi ko ma be lori pelu ogun olodum ko ni daru fun yin amen ah eh debi kan ba pe la e ma boro lo ko sele ri abuku be olodum ni tenu re fun wa da nabi muhammad gbogbo olodum ti ja lo jadun nu fun olodum ni jesun ko ma ni eh ona ke yan ma ri to ma bi olodum ti pada leyin eh ti rin latana olodum mo je pada tun rin albarika la aminu ta won yo se e ja lo pe aminu ko dun dada amen eni ko ba lenu to le wi ko wi aminu ko dun dada amen aminu ko dun dada بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. إن جاتوا سي أو ربي لو eh sugbon ebi na awari gbogbo awon foto e won ri ah abi kemi na ma benbe ni ebi meyeje olodum jo daru amen ebi meyeje olodum jo daru amen baba wa tun ni ke ba wa won kan pe eh olodum sa jo ronun be subhan rabbika amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin waji oya oya obaka oya da awon afa ni وَلِنِعَمُ نِعَامُ الْإِلَهِ وَلِنِعَامُ الْإِلَهِ عَلَى الْعِبَادِ كَثِيرَةٌ وَلَعَجَلُهُنَّ نَجَابَةَ أَوْلَادِ وَنِي كَتُولُ مَا سِفُونَ أَوْبَ لُورِي كَاكُولِي أُورِينِي كَارَوْمَتُو أُورِينِي كَالُومَكَا أُورِينِي أَمِي تُوَاجُ لِرِي أُورِي
nani kolon la o mani owo ya re Allah na la nkan ta wa fa ti so le kan ni amaye ti o di pa de o di senu ti o si lo so spirit ko je pe eh won te ma guru awon mejeji Allah won le ma guru awon mejeji wallahi la wa awa dupe fun olohun ba ton ka gbo won ya ka gbo won oma da ko ru eleyi ba ma joko ni besi aye wa amen ma joko ni besi aye wa amen omo yi olon ba se lulu omo amen o se ni omo ateyin beyin se amen ko wa je ko ju awon obi re lo amen injo kan wa nu masasi jima ni lo re ko la wa wole wa ngo fune ngba yin sakina wa nu masasi gugu yen wa je sakina wa ji amen pa nta Allah wa akbar. Yo so pe kon sadua fun yen won feran yin gele won so pe ka ka wa si bai ka wa sada fun won ma o je pe awon afa wa won ti sada fun mani masalasi be se ayo lo boda amin masalasi gbadu ayo amin e ti du aro aro ti ja alhamdulillah o sale lo ye ti ale oga oga ya tala wa yi tani ye osan ni osan Allah, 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 All
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الله سبحانه وتعالى accept our prayers. آمين. السلام عليكم. وعليكم السلام. I just agree with the prayer. It's very nice. Thank you very much. I appreciate it. You're welcome. On program, so it's welcome. This is what love is about. It's never been expected. Thank you very much. Yeah.